power to an extent that they will give money, they will give weapons to overpower you, to overthrow you. This is what America can do. Trump will alone fẹ́ fogunja Nàìjíríà nítorí àwọn Kristẹni pé wọ́n pa Christians ó díẹ̀ fọ òun bọ̀ láti fi ogun jà wá. Ìtẹ́lómi ìgbọ́ nìyẹn pé Trump ń bọ̀ láti fogunja Nàìjíríà. Ṣùgbọ́n òye n tó ń ṣẹlẹ̀ kò yí ọ̀pọ̀lọpọ̀ nínú wa, and that is the reason, that is the purpose tí irú àwa yìí tá a ṣe ń wá sórí afẹ́fẹ́ láti ṣe àlàyé fún yín nǹkan tó ń ṣẹlẹ̀. It may not be 100% true, but you should be able to understand that at least wàá ṣe rí 60-70% mú jáde nínú tá a bá sọ fún yín. And the reason be that we are not island of knowledge. Dẹ̀ sí ní gọ́ọ̀mẹ̀ntì ṣùgbọ́n bó ṣe ń lọ tó yé dẹ̀ ṣe yé wa la ṣe máa gbé síwájú yín. Èyí tí mo fẹ́ kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí kẹ́ ẹ kọ́kọ́ mọ̀ ni wípé ìbéèrè kan wà ńlẹ̀ táwọn èèyàn ń béèrè lọ́wọ́ mi. Wọ́n ní Ọmọlúkà, Trump lòun ń bọ̀, ẹ jẹ́ ká máa jó ká máa yọ̀ torí pé kí ni ìyẹn ló máa jẹ́ kí Nàìjíríà kó ṣe kí ni kó pín. Now, ask yourself this question. When you there, woman, ǹjẹ́ wíwá tí America fẹ́ wá ṣó lè bring liberation to the Nigerian people? Do you think wíwá tí America náà wọ́n ń bọ̀ ṣé ẹ lérò pé ó lè mú liberation wá? Ẹ béèrè lọ́wọ́ ara yín. Ṣùgbọ́n tẹ́ bá wá lè dáhùn èmi á ràn yín lọ́wọ́ láti dáhùn ẹ̀. Ìdáhùn yẹn sọ wípé no, capital no. Ẹ mọ̀ mi tí bá ti ṣètò mi, màá máa fún yín ní àwọn instances. Màá máa padà sí àwọn ètò tí mo ti ṣe sẹ́yìn. Màá máa ṣàlàyé ẹ̀, màá máa yànnàná ẹ̀ fún yín. Mo fẹ́ kẹ́ kọ́kọ́ mọ̀ kíní kan. Mo ti sọ àwọn ọ̀rọ̀ kan sẹ́yìn wípé àwọn orílẹ̀-èdè kan wà tó jẹ́ pé intentionally ni wọ́n mú orílẹ̀-èdè Nàìjíríà nígbèkùn. Wọ́n mọ̀ mú orílẹ̀-èdè yìí wọ́n mú wọn nígbèkùn nítorí pé oríṣiríṣi ọ̀nà ni wọ́n gbà tí wọ́n fi jẹ orílẹ̀-èdè yìí, and for that alone wọn ò fẹ́ fi wálẹ̀. Mo dẹ̀ dárúkọ àwọn orílẹ̀-èdè yẹn fún yín. Mo dárúkọ ẹ̀ fún yín tí mo dẹ̀ máa dárúkọ wọn fún yín lénìí. Mo láyọ̀ láti sọ fún yín pé orílẹ̀-èdè UK òun ni number 1. Orílẹ̀-èdè America òun ni number 2. Lára àwọn orílẹ̀-èdè tí wọn ò fẹ́ kí ìran wa kárí ìtúsílẹ̀, tí wọn ò fẹ́ kí Nàìjíríà ní ìtúsílẹ̀. Ẹni tó ṣe kẹta nínú wọn òun ni France. Ẹ jẹ́ dúró lórí àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí. Ẹ jẹ́ kí wọ́n sọ àwọn àṣírí kan fún yín tí mo ti sọ rí, ṣùgbọ́n fún yín tẹ́ ń pa àǹfààní yín tẹ́ ń wò mí for the first time. Mo fẹ́ analyze àwọn nǹkan kan fún yín o tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀. Tó bá sọ yín pé orílẹ̀-èdè, gbogbo yín lẹ́mọ̀ pé Nàìjíríà kì í ṣe orílẹ̀-èdè. Nàìjíríà is a conspiracy of the United Kingdom, the British, or Europe as a whole, or let me say the British. Àwọn gangan ní conspiracy tí wọ́n fọ́ọ̀mù nǹkan tó ń pè ní Nàìjíríà. Kò sí orílẹ̀ kankan tó jẹ́ Nàìjíríà níwájú Olódùmarè. Ẹ jẹ́ kí n tún continue. Àwọn British ni wọ́n fọ́ọ̀mù tó ń pè ní Nàìjíríà lọ́dún 1914. Kó tó dìgbà yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn orílẹ̀-èdè ni wọ́n ti wá ń kógun jà wá. Eléyìí tó máa kó wa lẹ́rú, eléyìí tó máa kógun jà wá ká kó nǹkan àlùmọ́nì wa lọ lóríṣiríṣiríṣiríṣi. Bọ́wọ́ níbi tí mò ń lọ lé ní ẹ̀yin olólùfẹ́ mi pátápátá, Màámi Kíkẹ́ Fásánmi, ẹ káàbọ̀ sórí ètò. Prophet Solomon, mo kí yín o, brother mi, ẹ káàbọ̀ sórí ètò. Mujidat, gbogbo yín mo kí. David Oyèrìndé, gbogbo yín mo kí. Ìyá Jápa àbí Ìyá Jọpsí, mo kí gbogbo ẹ káàbọ̀
ẹ má bínú mi nílé máa dárúkọ lẹ́yìn ọkọ̀ bá mi pín. Ẹ jẹ́ kí n padà sí question tí mo kọ́kọ́ béèrè. Ǹjẹ́ ìtúsílẹ̀ lè wà nínú wíwá t'Amẹ́ríkà láwọn ń bọ̀ yìí? Èmi sọ pé kò lè sí ìtúsílẹ̀ kankan o. Kàkà bẹ́ẹ̀ wọ́n tún fẹ́ gbé wa sínú ìgbèkùn míì. Òun l'Amẹ́ríkà fẹ́ wá ṣe o. Màá sọ àwọn ìdí fún yín tí Amẹ́ríkà ò fi lè ever gbà yín láàyè kẹ́ ẹ ní freedom. Number one, kí wọ́n padà sórí ọ̀rọ̀ mi. Ṣé orílẹ̀-èdè tí wọ́n ń pè ní British, ìbáṣepọ̀ tó ní agbára ó wà láàárín British or let's say UK àti United States of America. Ìbáṣepọ̀ tó le gan. Orílẹ̀-èdè t'Amẹ́ríkà bá ń bínú sí, UK máa bínú sí. Orílẹ̀-èdè tí UK bá ń bínú sí, US máa bínú sí. Because there is a cordial relationship between the two countries. Ẹ jẹ́ kí wọ́n tún fi ọ̀rọ̀ yìí yé yín dáadáa yìí pé orílẹ̀-èdè UK tá a sọ yìí, àwọn British ṣe àwọn pé lẹ́tà lórílẹ̀-èdè kan ṣe ẹ̀jọ́ yìí wọ́n tó fi di UK. British ni wọ́n jẹ́ láti bẹ̀rẹ̀ wá, Britain. Àwọn orílẹ̀-èdè tó pè ní Britain yẹn, àwọn gangan ni wọ́n colonize tí wọ́n colonize orílẹ̀-èdè Amẹ́ríkà. After tó colonize America, pín program yẹn yìí tèmi, mi ò rí ọwọ́ yín kẹ́ ẹ pín mi ìdẹ̀rí yín kẹ́ ẹ bá mi share, mi ò rí kọ́mẹ̀ntì yín níbẹ̀. Mi ní kẹ́ ẹ gbàdúrà fún mi nínú kọ́mẹ̀ntì tẹ́ ẹ bá fẹ́ gbà fún mi, bọ̀ sọ pé ìbùkún ni fórílẹ̀-èdè mi. Ó máa ń jẹ́ kórí èèyàn wú pé yes, program yìí tẹ̀síwájú. Let me tell you, ipò orílẹ̀-èdè UK, orílẹ̀-èdè Britain, àwọn ni wọ́n colonize orílẹ̀-èdè Amẹ́ríkà. Ṣùgbọ́n immediately tí wọ́n colonize wọn, nígbà tó dé level kan, àwọn Amẹ́ríkà kóra wọn jọ, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ pé níjọ́ wo làwọn fẹ́ ṣe eléyìí dà? Níjọ́ wo ló fẹ́ colonize wa dà? Enough is enough, àwa náà fẹ́ bọ́. Ìyẹn ni wọ́n fà. Wọ́n jagun. Kò dàbí ti Nàìjíríà tán kàn fi náà tán parọ́ fún yín pọ́n fi yín lẹ̀. Rárá, Amẹ́ríkà jagun, wọ́n jọ gbó, wọ́n pa àwọn tó fẹ́ pa wọ́n jà. But at last, wọ́n gbòmìnira ní 17 kìíní kan, bóyá 1770 or 1780 or 1745. Àkúndérì mi ìrántí orúkọ yẹn káìmù yẹn gangan. Yínká Ògúndélé, ẹ ṣé mo dúpẹ́ ẹ káàbọ̀. Wọ́n gbòmìnira. Wọ́n ní the first president, George Washington. Wọ́n fi ṣe president wọn àkọ́kọ́. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní tó láti gbà yẹn. Wọ́n ń tó. Ọlọ́run dẹ̀ fún wọn ṣe, Ọlọ́run gbà fún. Agbára wọn wá pọ̀. Agbára yẹn pọ̀ débi wípé àwọn orílẹ̀-èdè UK gan wá rí Amẹ́ríkà pé àwọn eléyìí tá a colonize yìí ẹ̀wọ́ wa ò mọ̀ lè ká wọn mọ́. Because the Americans, they were so much intellectually inclined. Wọ́n smart, wọ́n ní ọpọlọ wọn ṣiṣẹ́. Wọ́n gbé wọn yẹ̀wò ní gbogbo àgbáyé, wọ́n rí i pé àwọn ilé smart, orí wọn pé. America dẹ̀bẹ̀ sí ní build ara wọn. Wọ́n develop to an extent tó jẹ́ pé ọwọ́ UK, ọwọ́ Britain kò wá ká wọn mọ́. Gbọ́ mi, ọwọ́ wọn wá ká wọn mọ́. Ìgbà yẹn lẹ̀rú wá ń ba UK fúnra wọn pé no, àwọn eléyìí kò sí tá a lè ṣe fún wọn ju pé ká mú wọn lọ́rẹ̀ẹ́ o, ká máa mú wọn lọ́rẹ̀ẹ́, ká máa rí wọn lò. Ibi tí cordial relationship ẹbí tó ti bẹ̀rẹ̀ nìyẹn. And don't forget, àìmọye àwọn orílẹ̀-èdè bẹ́ẹ̀ tó jẹ́ pé àwọn UK, àwọn Britain yìí, àwọn tó colonize wọn o. Mo ti ń sọ ilé ìfún yín ti pẹ́. Country like India tó jẹ́ alágbára ńlá lẹ́nìí, àwọn Britain ló colonize wọn. Àwọn Britain ló colonize America. Àwọn Britain colonize àwọn country kankan náà. Wọ́n tún colonize part of China, which
I have not confirmed yet. Oríṣiríṣi story là ń kà, àwọn kan ní America, China ò gbà kan colonize wọn, àwọn kan ní àwọn ló colonize China, you know, we can't say precisely what is going on. But the Indian and United States of America is obvious. Everybody know more. There's no doubt about that. I won't go there deny it. Ibo ni mo wá ń lọ ẹ̀yin èèyàn mi ní Áfíríkà, lórí ilẹ̀ Áfíríkà, orílẹ̀-èdè tí agbára wọn pọ̀ jù, àwọn ẹ̀yà tí wọ́n smart jù, òun ni ẹ̀yà tó wà nínú ibi tí wọ́n pè ní Nàìjíríà yìí, which is ilẹ̀ Yorùbá. In the whole of Africa, Yoruba is the smartest. Me ò sọ ilé because I'm a Yoruba man. I am saying it because it is the fact. It is what people that have done their findings. It's what mú jáde ni pé Yorùbá, ìran tó ń pè ní Yorùbá are the smartest in the whole world, in the whole Africa, if not in the whole world. America ti wá grow to an extent tó jẹ́ pé wọ́n ti wá sọ̀rọ̀ àwọn dá nǹkan míì. Ọ̀pọ̀lọpọ̀ àwọn orílẹ̀-èdè l'Amẹ́ríkà ti lọ kógun jà, t'Amẹ́ríkà ti jẹun, tó jẹ́ pé títí di ọ̀la orílẹ̀-èdè yẹn ò balance mọ́. Tí orílẹ̀-èdè kan bá ń jìyà, let me put it this way, téèyàn kan bá ń jẹ ìyà tó wá gbéra tó ló fẹ́ lọ ran ẹni tó jìyà yẹn lọ́wọ́, kò yẹ kó lọ dákún ìṣòro ẹni yẹn, kó gba apá àtẹsẹ̀ ẹni yẹn má lè rí, kó má lè fapá ṣe anything, kó má lè ṣe kankan, kó wá di pé ibi kan ṣoṣo tó wà yẹn wọ́n á máa bu nǹkan sí lẹ́nu. àìkànnì ṣíwájú yìí pé orílẹ̀-èdè bíi Yemen, orílẹ̀-èdè bíi Afghanistan àti ẹgbẹ́ tó wọn wọ̀nyẹn wọ́n ya nǹkan míì, wọ́n ti ṣẹ́ mọ̀. Orílẹ̀-èdè Libya, Amẹ́ríkà ló bà ayé Libya jẹ́. Libya as at today ó yẹ kó dàbí Dubai, ó yẹ kó dàbí Qatar. Nǹkan tí Gaddafi ní àfojúsùn Gaddafi fún orílẹ̀-èdè Libya gangan òun nìyẹn, yìí pé kí orílẹ̀-èdè òun Libya yẹn kó dàbí orílẹ̀-èdè Qatar yẹn tàbí Dubai. Ó ti build ẹ̀dẹ́ level kan. Àwọn ọmọ ibẹ̀ wọ́n ṣiṣẹ́, wọn ò ṣiṣẹ́, Gaddafi sanwó oṣù fún wọn. Tí wọ́n bá ṣègbéyàwó, olóye tí Gaddafi máa fún wọn. Tí wọ́n bá ṣègbéyàwó, wọn náà máa fún wọn nílé, á fún wọn lówó, kódà máa fún wọn ní mọ́tò. Many things ló jẹ́ pé orílẹ̀-èdè yẹn ń dùn. Ṣùgbọ́n torí àwọn ìgbésẹ̀ tí Gaddafi ń gbé láti lè rí pé àwọn bọ́ pátápátá lọ́wọ́ Western world, which is the combination of UK, USA àti France and some others, láti lè rí pé Áfíríkà bọ́ lọ́wọ́ wọn, ibi tán ti dìde ogun sí Gaddafi nìyẹn. Wọ́n dẹ̀ wọ inú orílẹ̀-èdè yẹn, lára àwọn ọmọ orílẹ̀-èdè yẹn ni wọ́n lò against Gaddafi, tó kọ́kọ́ dìde ogun sí Gaddafi, tó dá wàhálà alẹ̀ tó fi di pé Libya ò ní sinmi, kán tó wá parọ́ babẹ̀ wọlé pé nítorí pé there is civil war in Libya, wọ́n wá parọ́ ba ibẹ̀ wọlé débi tán ti pa mọ́mọ́ Gaddafi, débi tán ti pa sọnù. Láti ìgbà tí wọ́n ti pa Gaddafi, Libya ò tí ì ní ìjọba títí di ọ̀la, wọn ò níjọba. They don't have government up till now. Wọn ò gbádùn ayé wọn. Crimes, wàhálà, nítorí pé kí ni ìlú tí ò bá ti lófin ni ò sí ẹ̀ṣẹ̀. Oníkálukú commit crime tó wù. Humanity ò jọ wọ́n lójú. Ẹ̀rí táwọn èèyàn á lọ bẹ̀, wọ́n á arrest wọn, wọ́n á tì wọ́n mọ́nú ilé, wọ́n á dẹ̀ máa bá wọn sùn, wọ́n á tó máa fìyà jẹ wọ́n. Wọ́n dẹ̀ sí wọ́n commit different kinds of crime because there is no government ní country yẹn. Iṣẹ́ owó Amẹ́ríkà ni o. Ẹ jẹ́ wá fi gbogbo wọ̀nyẹn lẹ̀ kí wọ́n padà wá sí Nàìjíríà táwa nú ẹ̀. Donald Trump sọ wípé òun fẹ́ wá sí Nàìjíríà nítorí pé wọ́n ń pa Kírísítẹ́nì. Ṣé ẹbí pọ́ìntì yẹn mú? Tó bá bó ṣe sọ yẹn, ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò mí, Donald Trump rí sọ o. Torí pé kí ni?
in every aspect, Nigeria ti fail. Oh, there is no single part tá a fi lè gbé òṣùbà fún Nigeria, gbé Nigeria kárí. When I'm saying this, I'm not saying it because President Tinubu the president in Nigeria, because kì í ṣe ayé Tinubu ní Nigeria ṣẹ̀ṣẹ̀ wó. Nigeria ti wó látọdún tó ti pẹ́. Ọjọ́ tí wọ́n ti sọ fún yín wípé wọ́n fún yín ní independence ní 1960, ọjọ́ yẹn gangan ní Nigeria tí àwọn British sopọ̀ yẹn, ọjọ́ yẹn ló ti wó. So mi ò sọ eléyìí nítorí pé Tinubu jẹ́ president. As a matter of fact, Tinubu náà dé wọ́n wá dákun ní, ṣùgbọ́n kì í ṣe Tinubu ní the beginning of Yorùbá Nigeria problem. No, ìwọ tí orí ẹ tí ò bá pé, tí yẹ̀pẹ̀ wà lórí ẹ, tí orí ẹ ti dọ́ta, ni wàá sọ pé the problem that Nigeria is facing today is from Tinubu. Orí ẹ, irú ìwọ bẹ́ẹ̀ orí ẹ ò pé nìyẹn. Torí ẹ bá pẹ́, ò ní sọ pé it's from Tinubu, because the Nigerian problem does not start today. Now, tá a bá gbé ọ̀rọ̀ yìí yẹ̀wò ní títí òtítọ́ àti ti òdodo, you now discover that truly Donald Trump rí sọ pé wọ́n ń pa Christian ní Nàìjíríà simply because Nigeria failed láti provide the necessary thing tó yẹ kó provide as a sovereign state. Tó bá pe orílẹ̀-èdè ní orílẹ̀-èdè olómìnira, ilẹ̀ olómìnira, nǹkan àkọ́kọ́ tó gbọ́dọ̀ kọ́kọ́ mójútó tó gbọ́dọ̀ jẹ́ lógún jù tí wọ́n máa ń wà, òun ni security. Tí ẹ bá wo gbogbo orílẹ̀-èdè àgbáyé, nǹkan àkọ́kọ́ tó máa ń mójútó jù láyé wọn, òun ni security. Security, ètò ààbò. Ètò ààbò oríṣiríṣi. Ìdí tó fi jẹ́ kó ṣe kókó nìyẹn, tó jẹ́ pé number one primary duty of any government, any country, is to provide security. And when we're talking of security, life security, property security, food security, and some others. Ààbò lórí ẹ̀mí, ààbò lórí dúkìá, ààbò lórí oúnjẹ, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo béèrè lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, I am asking this question. Nínú gbogbo eléyìí tí mo mention fún yín, èwo ni Nigeria provide nínú ẹ̀? Is there security on lives in Nigeria? Is there security on food in Nigeria? Is there security on property in Nigeria? The answer is no. There is no security. Now, and listen, get Bobby. Ṣé ìtàn tẹnumọ́ yìí kò sórílẹ̀-èdè tó bá ti lè fẹ́ òdìdí ẹ̀, orílẹ̀-èdè yẹn ò lè mókè láyé, kò lè develop, kò lè dá, orílẹ̀-èdè yẹn máa lọ sẹ́yìn mẹ́, yóò máa rẹ̀ yẹn mẹ́. Ẹ wo àwọn orílẹ̀-èdè tí security wọn sọnù tó mẹ́ẹ̀, ẹ wo wọn lẹ́ni, ìmí wọn ó dàbí ibi tí Ọlọ́run ti dáná sun tí ò sí kankan bẹ̀ mọ́. That is the fact. Ṣùgbọ́n ìbéèrè tó wá yẹ ká béèrè lọ́wọ́ ara wa gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí ni wípé, ǹjẹ́ níṣe ní Nàìjíríà ò lágbára àti provide security yẹn ni, tàbí wọ́n mọ̀ọ́mọ̀ má fẹ́ provide that security? Ṣé ẹ rí pé ìbéèrè mi yẹn very sensitive? Is it intentional for not providing adequate security for the people, for the citizens? Or intentionally, you will provide the security
for reason best known to them. Ẹja bira wa ìbéèrè tí mò ń bí yín. Number one, tá a bá sọ yín pé ṣe ni wọn ò lágbára àbí wọn ò lè ṣe é, that is to say pé gbogbo àwọn tó ń so lórí Nàìjíríà láti 1960 títí di àsìkò yìí á jẹ́ pé òkúta, yẹ̀pẹ̀, ìdọ̀tí, ìdọ̀tí, koríko ló wà lọ́pọlọ wọn, jẹ́ pé wọn ò gbọ́ anything. Tá a bá sọ yìí pé ṣe ni wọn ò mọ bọ́n ṣe lè provide the security, that is to say that all our leaders from 1960 to date, it is only, they only have dust, or maybe they are thinking through their anus. Because a qualified, a competent leader will know how to think and how to provide adequate and proper security for his citizens. But when there is no security for the people, in that case, a sọ wípé kì í ṣe wípé wọ́n mọ̀, kì í ṣe wípé wọn ò lè ṣe é, wọ́n lè ṣe é. They have every power, everything in their capacity, everything in their disposal, in their hands, láti provide the security one night. But intentionally, they don't want to provide security. Ṣé àwọn tó wà lẹ́yìn ọ̀rọ̀ yẹn sọ gbogbo ó sọ èrè kọ́? Tinubu bó ṣe ń pọ̀ lọ́dọ̀ yìí torí ẹ máa bá wọn tátán ni. Ẹ kúkú fọ́ lójú kóníkálukú ti tiẹ̀ mú. Ẹ̀yin èèyàn mi, ẹ lẹ́sìn máa sọ àṣírí fún yín sẹ́. Mo ń bọ̀ lọ́dọ̀ Tinubu sẹ́, bàbá ẹ ṣáà lè sùn mò ń bọ̀ ẹ sùúrù. Tẹ́ bá wo Nàìjíríà, ẹ mọ̀ pé wọ́n máa fẹ́ provide the security ni, simply because mo ti sọ fún yín lọ́pọ̀lọpọ̀ ìgbà pé àwọn tó ń rúlu Nàìjíríà, gbogbo àwọn tẹ́ ẹ rí tí wọ́n gbéra wọn ní pírẹsidẹ́ǹtì yẹn, fìdí ẹ ni wọ́n fìdí ẹ, interim puppet in the hands of the power that be. Donald Trump ni wọ́n pa Christian. The question is, ṣé Christian nìkan ni wọ́n pa? Òótọ́ Christian ló pọ̀ jù, but Muslim náà fara ń gbá nínú pípa yẹn. Yes, Muslim fara ń gbá bẹ́ẹ̀. But let me quickly come and tell you this. Ní ọdún díẹ̀ sẹ́yìn, obìnrin kan ní Àbújá, ó ń wàásù, ó ń lu aago gbọ̀ngàn ẹgbà Jésù bọ̀, wọ́n kì í mọ́lẹ̀, wọ́n pa sọnù, wọ́n bùchá ẹ̀, wọ́n ṣá wẹ́lẹ́wẹ́lẹ́. Kí ni ìgbésẹ̀ tí ìjọba Nàìjíríà gbé láti fi ojú ẹ àwọn tó ṣiṣẹ́ yẹn? Abájọ́sọ yìí pé wọn ò mọ̀ wọ́n ní Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì mọ̀ wọ́n, ṣùgbọ́n wọn ò gbé ẹni yẹn síta títí di ọ̀la ọlọ́la. Ìdí ni wípé tẹ́ bá wo tí mo sọ yìí, ẹ rí i pé wọ́n mọ̀ ni. Ní ọdún kan díẹ̀ sẹ́yìn, ọmọbìnrin kan Deborah kìíní kan, bóyá Deborah Solomon or Deborah Joshua, ní yunifásitì kan ní Kẹ́bí ọba Ọ̀ṣì, tó dárúkọ Jésù, tó lòun ò ní ẹnikẹ́ni ju Jésù lọ. Ẹ má gbàgbé pé wọ́n dáná sun ọmọ yẹn ò, they burn that girl alive. Ẹni tó ṣiṣẹ́ yẹn, wọ́n lọ́lọ́pàá lọ gbé, wọ́n gbé wá sí police station, wọ́n tún lọ sínú police station, wọ́n release yẹn. Títí di ọ̀la, there is no justice for that girl. Christian. Nígbà yẹn, I think Jonathan era, tí wọ́n fẹ́ ṣe December 25, tí wọ́n ju bọ́ǹbù ní certain supermarket
tí wọ́n pa àwọn kírísítẹ́nì lọ rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́. àwọn tó ṣiṣẹ́ yẹn ṣé gọ́ọ̀mẹ̀ntì gbé wọn, ṣé wọ́n fi wọ́n jófin, ṣé wọ́n gbé justice síta? àwọn tó kú tí wọ́n gbé ní nǹkan bí ọdún bíi 2 sẹ́yìn tàbí 3. ẹ má gbàgbé má wọ aráabí, wọ́n wọ inú chọ́ọ̀chì ní ilẹ̀ Yorùbá nílùú Ọ̀wọ̀, wọ́n pa èèyàn bíi 88 souls ni wọ́n rán lọ sọ́run. bó ti jẹ́ pé gọ́ọ̀mẹ̀ntì wa parọ́ fún wa pé 40 ni wọ́n pa. We all knew that they killed more than 88. àwọn tí wọ́n ṣe mass burial fún the about 38 tí wọ́n ṣe mass burial fún ní Midas Hotel lọ́wọ́ nígbà tí Akérédolú wà láyé, t'Akérédolú bú sẹ́kún. 38 pósí coffin, 38 casket àbí coffin bíi ìmẹ́lẹ̀ tó pé ni wọ́n tò dà sílẹ̀ tí wọ́n ṣe mass burial fún. ó níbi tí mò ń lọ ó ṣá Ìbàdàn, God will bless you. ó níbi tí mò ń lọ brọ́dà mi. wọ́n gbọ́dún church yẹn, wọ́n pa àwọn people yẹn lọ rẹ́kẹ́rẹ́kẹ́ Christian inside church títí di ọ̀la, no justice. àwọn tó ṣiṣẹ́ yẹn wọn ò fojú wọn hàn, wọ́n wá parọ́ fún wa, wọ́n lọ káwọn tí ò ṣẹ̀, àwọn tó ti ṣẹ̀ tipẹ́tipẹ́ tó ti condemn to death, wọ́n lọ kó wọn wá nínú prison, wọ́n wá fi wọ́n hàn yín pé àwọn tó ṣiṣẹ́ yẹn nìyí, àwọn tó jẹ́ pé wọ́n ti wà ní prison tó ti condemn tipẹ́tipẹ́. We are not Omogun. kì í ṣe mú à ń ṣe dèdèrè. We are using our brain, we are smart. Nigeria did nothing. Look at Benue State. Benue is a Christian state. Christian ló pọ̀ jù ní Benue. They are almost 40% of the Christian in Benue State. They are Catholic church, Catholic members. ẹ wo rétí tó fi pa wọ́n lójoojúmọ́. tó bá pààyàn 50 nínú 50 yẹn 40 of them were Christian. kí ni Nàìjíríà ṣe lé lórí? Nigeria did nothing. The same thing in Jos. 60% of the people living in Jos, they are Muslims. Christian rather. Muslim ò pọ̀ ní Jos, Plateau State. Muslim ò pọ̀ níbẹ̀ tó Christian. ẹ wo rétí tó fi ń pa àwọn èèyàn ní Jos. Simply because Nigeria failed to provide adequate security. Look at Kaduna. Kaduna is 50-50. The northern Kaduna is Islam. The southern Kaduna is Christian. And according to southern Kaduna, world population ẹ pọ̀ ju north lọ. Northern Kaduna, southern Kaduna yẹn ojú wọn là, wọ́n fàyè gbàlejò because they are Christian. Christian ò wà cruel, wọn ò ń gẹ́yàn lórí, wọn ò kì í pààyàn, wọn ò fìyà ń jẹyàn. The land, the lesson, the teaching of Christ that you must love your neighbors as yourself. Wọ́n gba gbogbo èèyàn láyè. So wọ́n develop, there are more population. Àwọn churches táwọn èèyàn wá gbé láti ìsàlẹ̀ ń gbé lọ sọ́run, southern Kaduna ni wọ́n kọ sí. Serafu, Sẹ̀lẹ̀, Catholic, Anglican, all those churches is southern Kaduna, ibẹ̀ ni wọ́n kọ sí. So ibẹ̀ ló pọ̀ jù. But look at the rate tí wọ́n ṣe ń attack wọn níbẹ̀. They kill them inside church, they kill them inside market. 80 to 90% of people they were killing, they were Christians. And Nigeria did nothing. Now, mo wá padà sórí ọ̀rọ̀ mi pé ṣẹ́yìn fúnra yín rí i pé ṣe ni wọ́n mọ̀ má gbé ìgbésẹ̀. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé darí wọn, the people, the government of Nigeria is a puppet government. I can boldly tell you that
The Britain and the USA and the France, they were the people behind Nigerian calamity. Mo bá bèrè lọ́wọ́ yín, ẹ̀yin tẹ́ bá wo fídíò yìí kí tó máa lọ. Tí ó bá jẹ́ wípé àwọn North, àwọn Fúlàní, or àwọn Àrẹwà, tó bá jẹ́ pé wọ́n dá dúró ọ̀dẹ̀ àwọn kan jẹ́ orílẹ̀-èdè ọ̀dẹ̀ àwọn, mo challenge yìí, ṣé wọ́n máa para wọn ni? Tó bá fẹ́ jẹ́ Islamic country, they are free to be Islamic country. There are many Islamic countries. Kí ló dé tí kò sí terrorism níbẹ̀? Kí ló dé tí wọn ò kí ń para wọn níbẹ̀? Egypt is almost 70 to 80% Islam. Kí ló dé tí wọn ò para wọn bẹ̀? Saudi Arabia, tí Islam ti jáde, kí ló dé tí wọn ò para wọn bẹ̀? Kí ló dé táwọn terrorists ò máa para wọn bẹ̀? Torí pé kí ni ẹ̀sìn kan ni, kò dẹ̀ sí wàhálà. Allahu Akbar ni wọ́n jọ ń ṣe, wọ́n jọ ń sẹ́rí mọ́lẹ̀ ní dípò Allahu Akbar, wọ́n jọ ń ṣe ni. So kò jọ wọn, kò sí pé ò kírun dáadáa sóde ẹ̀fọ́ ọmọ máa pa ẹ́, kò sí yẹn bẹ́ẹ̀. Wọ́n jọ gba sàrí àwọn tó ń jọ gbé wá ní táwọn jọ ń lò, wọ́n jọ gbà ní. Kò sí pé Christian lèmi o, sóde ẹ̀fọ́ mi ò gba sàríà, kò sí yẹn. Gbogbo wọn jọ agree to that law ni wọ́n dẹ̀ jọ lò. Qatar, Islamic country ni. Ṣe ẹgbọ́n rí ìgbé terrorist wọ bẹ̀ tó ń pa wọ́n, ẹgbọ́n pé wọ́n para wọn. And many other countries, Iraq wà ń bẹ̀, Iran wà ń bẹ̀, Iran ò para wọn. Amerika ló kógun jà wọn àti Israel, wọn ò para wọn jà. Iraq ló kógun jára wọn. Àwọn country tí mò ń dárúkọ fún yín wọ̀nyí, they are all Islamic country. Wọn ò para wọn. Ṣùgbọ́n Nàìjíríà lẹ́tí máa rí pé nínú, torí pé àwọn kan bílífù nínú pé jihadi sí àwọn gbọ́dọ̀ ṣe, níbi tí wọ́n ti ń bẹ̀rẹ̀ wà àwọn wá pa èèyàn in the quest of killing Christians, wọ́n á tún pa Islam mọ́ wọn bá pẹ̀lú. Níbi tó ti ń plan pé káwọn pa Christian, wọ́n á tún pa Muslim. Simply because a kì í ṣe kan. Gbogbo eléyìí ṣẹlẹ̀ nítorí pé a kì í ṣe kan. We can never accept to be Islamized in Nigeria. A lè gbà. Mo ti máa ń sọ fún yín pé ó ti ní pílánì táwọn ará bí ti ní sílẹ̀ tipẹ́tipẹ́. Ogun tó jà wá pọ̀. Ogun àwọn Islam ń jà wá, ogun British ń jà wá, àwọn Islam wọ́n fẹ́ Islamize Nàìjíríà tipátipá, wọ́n fẹ́ kí ẹ̀sìn Islam kó dominate. Ogun kan nìyẹn tí gbogbo ẹ̀ fi fòkì à ń jẹ wá, táwọn èèyàn fi kú lójoojúmọ́. Àwọn British àti America, àwọn ń gbàgbé òwúsì ká pín, torí nínú unity wa yẹn ni wọ́n ti ń jẹ, tí wọ́n ti rí wa ń kó, tí wọ́n ti kó gbogbo ọrọ̀ wa àlùbọ́nì wa tán ti ń kó lọ sọ́dọ̀ ọtí wọn. Tá a bá pín, wọ́n mọ̀ pé wàhálà ńlá ló dé bá wọn. Àwa ń kígbe bá a fẹ́ lọ, àwọn ń sọ pé kò sáyè. Àwọn kan dẹ̀ ń sọ pé tí ò bá ti sáyè jẹ́, àwọn máa Islamize Nàìjíríà ní dandandandandandandan. Let me now come to conclusion wípé Nàìjíríà tá a wà nú èyí bó ṣe máa lọ nìyẹn o, bó ṣe máa pa yín nìyẹn o. Kò ní jẹ́ Christian nìkan náà fẹ́ pa, wọ́n bá fi bẹ̀rẹ̀ iṣẹ́, wọ́n ti bẹ̀rẹ̀ Oreddy nílẹ̀ Yorùbá, they have started the Yorùbá land. By the time tíṣẹ́ yẹn bá wọra, wọ́n á pa ìwọ tó jẹ́ Muslim, wọ́n á pa Kírísítẹ́nì, wọ́n á pa ìwọ oníṣẹ̀ṣe tó o bá ti lájẹsára. Kódà bó bá lájẹsára gan, ó níbi lájẹsára ẹ̀ ṣiṣẹ́ mọ́ o, wọ́n á pa yín. There is only one solution.
I want to say this in English language, that United States of America, you cannot come to Nigeria because they are killing Christians. If you do that, you are coming to do injustice, because they are killing Christians in Nigeria as well as innocent Muslims, as well as traditional believers, alternative believers. They are killing there is killings in the entire country. And the people they are killing is not Christian alone. They are killing Islam as well. They are killing the Alabalayes, the traditional believers, African traditional believers. They are killing them as well. America, the only solution to Nigerian problem is total dissolution of Nigeria. We knew you are not coming here to come and help us. You are only coming here because of what you want to benefit America. Because of what you want to gain from this Nigeria. The only solution, if you want killing of Christians to stop, you want killing of innocent people to stop, let Nigeria be dissolved. Go and have a meeting with the British and your friends and all your other friends of yours. Go and have a meeting with them and let them know that it is time for Nigerian dissolution, so that life can be saved. Let the British know that it is time that the Arewa people of the northern Nigeria must be independent on their own. Let them know that it is the time for the Yoruba people of the western part of Nigeria must be independent on their own. Let the whole world know that it is the right time for the Igbo people, the Biafra of the eastern part of Nigeria, that they must be independent on their own. If you really want to prove justice, it is time. Without that, killings will continue. Because the Muslims are not ready to let go. Let me say Muslims. The jihadists, the countries that want Nigeria to be Islamized by fire, by force. And furthermore, America olóore tó fẹ́ ṣe wá o. Tó o bá bí ní pé torí pé pa Christian America bọ̀, America olóore tó fẹ́ ṣe wá ní Nàìjíríà o. Ọ̀ kí má tiẹ̀ sọ̀rọ̀ Nàìjíríà, ní ilẹ̀ Yorùbá kò sóore tó fẹ́ wá ṣe wá o. Kò sí country tí America wọ̀, wọ́n máa ń sọ wọ́n dẹ́dún orílẹ̀ ní o. And tó bá dẹ̀ jẹ́ pé wíwá àwọn yẹn náà ló máa wá jẹ́ kó yá wa láti tètè pín ká fi máa tètè jáde, you are welcome o America. Tó bá yẹ pé tó máa wá tó ń ju bọ́ǹbù kìíní gbàgà, tó bá wá ju kejì gbàgà, tó bá máa kọ́ sí wàhálà chaos níbi tí Yorùbá ti sọ pé we are pulling out, déédéé mi ló ṣe you are welcome o. Because anything tó bá máa jẹ́ ká jáde kúrò nínú Nàìjíríà, that is what I stand for. Because kì í ṣe ìkan, we are not one. And I stand by my word that as far as the Igbo cannot hear Yoruba language, as far as Yoruba cannot speak Igbo, as far as Fulani cannot speak Yoruba, as far as Yoruba cannot speak Fulani, Fulani cannot speak Igbo, Igbo cannot speak Fulani, hey, Nigeria can never settle. Nigeria can never settle. Òtítọ́ ọ̀rọ̀ máa ń korò ní o. Nàìjíríà kì í ṣe ìtọ́dọ̀rùn fúnra ẹ̀ dá.
èèyàn ló dá téèyàn bá create náà tó bá bàjẹ́ kò sí tó burú bẹ́ẹ̀. Ọlọ́run nìkan lọ́ba pípé tó ṣe nǹkan ẹ̀ láṣẹ pé is the God of perfection. He created Yoruba as a nation, as a country on his own. He gave us our one language. He gave us one history. He gave us one culture. Ọmọ ìlú orílẹ̀-èdè ni wá. I was watching that program tí sister wa yìí Bisola máa ń ṣe with MTN, Family Feud. Wọ́n wá béèrè lọ́wọ́ àwọn tó wá síbẹ̀ pé name aside of flag, name some things that you can use to identify a country. Ṣé ẹ rí question yẹn? Inú mi dùn mọ́lẹ́mí gangan náà dẹ̀ ṣe program yìí fún o. Aside of flag, name something that can be used to identify a country. Oníkàlùkù wá ń sọ tiẹ̀. Ẹnìkan sọ language. The computer tó máa ń fún wọn lánsà ó mark ẹ as correct. Olóye point tó fún. Ẹnìkan sọ̀rọ̀ culture. Computer yẹn náà mark ẹ ó fún ní point as correct. That is to tell you that a country can be identified with their culture, their language, and their history. Nigeria don't have a language. The official language we are using in Nigeria is a language of the British. It's from England. It's language of the England, English land. English land. That is the meaning of England. Their language, not the official language. Nigeria don't have official language. There's no language. They have official language, but there's no language that can be identified as Nigerian language. There's no language in Nigeria. But the Fulani has a language because they are a nation. They have their own language, which is the Fufude. The Igbo, the Biafra, has their own language, which is the Igbo. And the Yoruba, as Odua, we have our own language as well, which is Yoruba language. It's a unique language to the people of Yoruba. Unique language. There is nowhere in Yoruba land you will go that you speak that language, everybody understands you. Tí bá kúrò lákòókò mi tí mo lọ sékòó tí mo sọ Yorùbá mi gbogbo àwọn ará Èkó ló gbọ́. Báwo ará Èkó sọ tí wọ́n sí mi gbogbo. Bó sọ Jẹ̀bú sí mi gbogbo. Bí mo sọ èdè mi sí Ìjẹ̀bú. Bó kàn tí ẹni mú délẹ̀ wá gbọ́. The difference díẹ̀ tó wà nú ẹ̀ is simply because of our environmental issue. Environment issue and something like that. Ló jẹ́ kí àwọn yẹn tó fi yàtọ̀ díẹ̀ síra. Kò sí gbogbo èdè lẹ Ọ̀yọ́ ò lè sọ èdè síbi kí ní mi gbọ́. Ìbàdàn ò lè sọ kí ní mi gbọ́. Ẹ̀gbá ò lè sọ kí ní mi gbọ́. Ìjẹ̀bú ò lè sọ kí ní mi gbọ́. Ìgbómìnà gbogbo wọn tán bá sọ gbogbo èdè àgbọ̀. Báwa náà bá dẹ̀ sọ tí wọ́n gbọ́ no matter how. Mọ̀rọ́bà kan náà tó wá kẹwàá tó ní Yorùbá àjùmọ̀lò tó bá sọ èdè ìlú ẹ̀ gan a tún ní Yorùbá àjùmọ̀lò. Àìmọye àwọn aráàlú tá a jọ gbé tá àti ẹ̀yìn sọ ọmọ stéètì kan ṣùgbọ́n tá a jọjọ́ ọmọ Yorùbá and we communicate with ourselves as brothers and sisters. Ilé tí mò ń gbé Ìjẹ̀bú wà ń bẹ̀, Ọ̀ṣun wà ń bẹ̀, ọmọ Ìgbómìnà wà ń bẹ̀ tá a jọ ń gbélé. Adẹ̀jọ́ ń bára wa sọ̀rọ̀, adẹ̀gbọ́ra wa. Ṣùgbọ́n tí Fúlàní bá wà ń bẹ̀, tí Ìgbò wà ń bẹ̀, how are we communicating except we speak a foreign language, which is English language? Is that right? The only solution is total dissolution of Nigeria. Let everybody go on their own. Let the Yoruba go. Let the Igbo go. And let the Fulani and the Hausa be on their own. If they want to Islamize their own nation, Arewa, Islamic Republic of the Arewas, they are free to do that. Nobody is arresting them. Nobody is forcing them. Some of the Islamic nation, they are free. Igbo, they are more Christian than the Yorubas. I don't know put your bed you to read Christian pọ̀ lọ́dọ̀ wọn dáadáa ju ọ̀dọ̀ wa ń bí lọ. Okay, àwọn Igbo náà bá sọ pé àwọn fẹ́ Christianize orílẹ̀-èdè wọn. They are welcome.
but ní ilẹ̀ Yorùbá tiwa everybody is welcome. Fulani, Muni Fulani, Islam is welcome. Christian, welcome. Ìṣẹ̀ṣe, welcome. Ilé tó bá wù ẹ́, òun ni wàá ṣe nínú ẹ̀. Bó bá dẹ̀ wù ẹ́ gan kó ṣe mẹ́tẹ̀ẹ̀ta. Báṣà bàbá tó ti dolóògbé Gbénga Adébóyè, olóhùn pásítọ̀ Olúwo, Alhaji pásítọ̀ Olúwo, gbogbo ẹ̀ ló ṣe pọ̀. Tó bá wù ẹ́ náà, you can do gbogbo ẹ̀ pọ̀. But I am saying this, America has nothing to offer us. Tinubu, kí n tó máa lọ, this advice is for you, our daddy Tinubu. You have to be careful. Torí pé kí ni? Àwọn ará bí wọ́n mì nìyí sá o. Lóòótọ́ gbọ́rọ̀ sí wa lẹ́nu. You didn't listen to us. We told you this. But you refuse to listen to us. Kò sí wàhálà. Ṣùgbọ́n àfẹ́ kú yín Tinubu. Wọ́n plan kúpù. British náà ń ṣe tiẹ̀. Gbogbo bá Amẹ́ríkà ṣe sọ̀tẹ́ yìí Trump ń sọ̀rọ̀ yẹn. Àjọsọ àwọn àti British ni o. Tí wọ́n bá discover yìí pé táwọn bá wá direct bó bá dá wàhálà bẹ̀, they are going to sponsor another coup. America can do that. Wọ́n empower ẹnìkan from the military. Wọ́n empower ẹ̀ to an extent jẹ́ pé they will give money, they will give weapons to overpower you, to overthrow you. This is what America can do. Dájú wa Tinubu, kó tó pẹ́ jù, ẹ tètè wá means kẹjẹ́ kí Yorùbá jáde pẹ̀lú rọrùn. A ní nǹkan kan tá a fẹ́ fi já o. Tẹ́ bá dẹ̀ mọ̀ pé ẹni tẹ́lẹ̀ kó lẹ̀ fún wa. The training will not take me more than just 3 or 4 days. Máa mọ gbogbo ẹ̀yìn. Àtẹlé kódà ilé ìtàn fi ń fò lókè gan máa ọpọlọ mi pé màá mọ̀ ń wá, màá yìn látòkè. Bó dẹ̀ gbé kí n dúró sílẹ̀ kí n máa jù ní gbòòsà, màá mọ̀ ń yìn sá. Tẹ́ bá mọ̀ pé ní gbogbo ẹ̀ kó lẹ̀ fáwa o. Ṣùgbọ́n àfẹ́ ikú yín sá. Ọmọ Yorùbá làwọn àgbà pẹ́ jẹ́. Bẹ́ẹ̀ tí ẹ fẹ́ràn Yorùbá, táwa dẹ̀ rí pé ẹ fẹ́ wa, tó jẹ́ bá fẹ́ràn wa, ìta fẹ́ ló yẹ kẹ́ bá wa fẹ́. Ìtí Yorùbá ń fẹ́ ni pé ká jáde kúrò nínú Nàìjíríà ká dá dúró. But you insisted that one Nigeria, which I still don't believe. Ìpè láti inú ẹ ló ti sọ, Daddy wa Tinubu. Ó sọ láti inú ẹ wá. Ọmọ olódò dẹ kì í ṣe àti inú ẹ ló fi sọ wọn Nàìjíríà yẹn. Ó kàn ń sọ lórí bó jẹ́ president Nàìjíríà ni.